哎，叫没叫，哎叫，没叫。
lọ jókòó kalẹ̀ sọ́rí jàre. gbogbo ẹ̀yin olólùfẹ́ Ṣọlá Kwara káàkiri gbogbo tẹ́sí láǹfààní tẹ́ ti ń wo wá lójú amóhùnmáwòrán ilé ọmọ ìbílẹ̀ Ìgbómìnà òun náà ni a wà láti gbàlejò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà live and direct òun náà lẹ́ ń wò wá ẹ̀yin olólùfẹ́ Ṣọlá Kwara káàkiri ẹ jọ̀ọ́ bá wa share fídíò yẹn káàkiri ẹ bá wa share fídíò yẹn.
ẹjọ́ ṣé press ò lè ṣiṣẹ́ ni ẹgbẹ́ tó wà ká ṣiṣẹ́. Ẹ̀rọ àjàre ọ̀gá mi ẹ kó wọn ju wọn nígbà káwọn bàbá yìí náà ṣe níwájú. Ọ̀gá ó tẹ̀sí wá ní agbára ẹ̀. Àwọn mídíà ṣẹ́rí, àwọn mídíà mídíà tí ẹ̀yẹ sísí bẹ̀ ẹgbọ́ sí ẹ̀gbẹ́ àwọn ọ̀rẹ́ kí n bọ́ síbí àwọn security náà ni aláwọ̀ efficiency àbí official kìíní kankan ti wà ń bí látẹ̀kì wọn ní kẹjọ síbẹ̀ àṣẹyìn náà wà lẹ́yìn ló síbẹ̀.
Allah fún àtò Allah ajé àtò orílẹ̀-èdè àmín pẹ̀lú alẹ́nàbí kẹrí sallallahu alaihi wa sallam. Lẹ́yìn náà bàbá wa ẹja jí wa ìdí bàbá wa ẹja gbẹ́gbẹ́ rẹ̀ ní ìdíje wọ́n fún wa ní ọ̀gbìn nílànà ìgbàlódé nílànà ìgbàlódé. Ṣé káwọn mídíà máa ṣiṣẹ́? Èmi kàn fẹ́ sọ pé ṣé ní tá à ń ṣe yìí ẹ kì í sọ yìí kan fún yìí ṣé rí ní tá à ń ṣe yìí. Ṣé rí ní kankan lórí nǹkan? Oya, killer, small killer, KB Osha. Ó ṣàbá mi. Lè sí láàrin wa tó lẹ́yìn rìn. Bẹ́ẹ̀ ni. Orí ẹ̀ ló kúrò ní o. Ọlọ́run kò ní bàjẹ́. Bàbá kò ní bàjẹ́. Ọlọ́run. Small killer, orí mi ló kún lẹ́ni dẹ́ bá mi fa. Gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run kò ní bàjẹ́. Àṣẹ. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹn náà lọ́rẹ́ àbọ̀rẹ́. Ẹ tó bá ní ká má bọ̀rẹ́ òun là ní dé bá. Àṣẹ Èdùmàrè. Ó yà jẹ́ nìyẹn. Ó yà máa jẹ́ nìyẹn. Alọ́rẹ́ àbọ̀rẹ́ ẹ tó bá ní ká má bọ̀rẹ́ là ní dé bá láṣẹ Èdùmàrè. Àṣẹ ìyá mi, àṣẹ ìyá mi, àṣẹ ìyá mi, àṣẹ ẹ ṣeun. Ọ̀rọ̀ yóò ní dojú ẹ ṣe bàbá mi. Iṣẹ́ gbọ́kìlà màmí ọmọ yín ní pé mọ́tò wa ò lè rìn. Ẹ wọ ẹ máa kílíṣì mọ́ wọn gidi ní o. Ẹ̀yin tí baba ńlá gómìnà à ń bọ̀. Àwọn ọmọ kọ́lẹ̀ Yorùbá ń bọ̀. Jagunjagun yàtọ̀ sí olóòdẹ. Ẹ ṣe wá máa share broadcast yìí ẹ̀yin tiwa. Àwọn jan lórí social media action làwa láìkì. Tó bá ti ń dogun ló máa ń lé nínú àwọn dùn, ogun làwa máa ń fẹ́. Àwọn òráyè ẹjọ́ lórí social media.
ọlọ inshallah. bóyá jẹ́ nìyẹn jagunjagun yàtọ̀ sí olúọdẹ. kalẹ̀ kó lọ dúró ti mọ́tò mi tó wọ́n á mọ̀ pé mọ́tò wà ní. ó wà pé mọ́tò mi náà máa fojú sá. kò sí wàhálà màá mi. wọ́n ti tilẹ̀kùn yìí o ẹ bá ń ṣe kí n lọ bá wọn bẹ́ẹ̀ kó fi epo sínú mọ́tò wa. ẹ gbọ́ tún náà ẹ gbọ́ tún náà. Life.